Dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, olùfẹ́ wa wọ́n, bàbá wa, àṣeyín lọ́ba fún àánú àtúnjú rere tí a rí gbà. A tún ti rí ọjọ́bọ̀ mìíràn nínú ọdún tuntun oṣù àkọ́kọ́. Ọlọ́run, àṣeyọrí, ìtẹ̀síwájú àti ìgbéga ní gbogbo ọjọ́ ayé wa àti ní ọdún yìí kí ó bọ̀ wá fún wa ní orúkọ Jésù. Kí àánú Ọlọ́run kó fọhùn láyé wa, nílé wa, lẹ́bí wa, ní gbogbo ọ̀nà wa gbogbo. Ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà o, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹjọ oṣù kìíní. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé má ṣe dẹ ara rẹ mọ́lẹ̀, má ṣe dé ara rẹ mọ́lẹ̀, má ṣe dé ara rẹ mọ́lẹ̀. A mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogún. Ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogún. Ikú àti ìyè ń bẹ nípa ahọ́n wọn, àwọn tí ó sì fẹ́ràn rẹ̀ yóò jẹ èso rẹ̀. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkíní ẹsẹ̀ ìkíní dé ìkẹrìndínlógún. Bíbélì ọlọ́dọọdún kan ni a mú nínú ìwé Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n títí dé ìkejìdínlọ́gbọ̀n. Nígbà tí a ó mú orin tí a ó kọ lẹ́ni nínú ìwé orin orí ìkejìdínlọ́gbọ̀n, máa tọ́jú mi Jèhófà nílá. Ẹsẹ̀ bíbélì kíkà wa tòní ìwé Sámúẹ́lì kejì orí ìkíní dé ìkẹrìndínlógún. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkejì. Ó sì ṣe ní ijọ́ kẹta, sì wò ọkùnrin kan, ó sì ti ibùdó wá láti ọ̀dọ̀ Sọ́ọ̀lù, aṣọ rẹ̀ fàya o, erùpẹ̀ sì ń bẹ ní orí rẹ̀. Ó sì ṣe nígbà tí ó sì dé ọ̀dọ̀ Dáfídì, ó wólẹ̀ o, ó tẹríba. Dáfídì sì bi léèrè pé níbo ni ìwọ ti ń wá? Òun sì wí fún un pé láti ibùdó Ísírẹ́lì ni èmi ti sá wá o. Dáfídì sì tún bi léèrè wípé ọ̀rọ̀ náà ti rí, èmi bẹ̀ ó sọ fún mi. Òun sì dáhùn pé àwọn ènìyàn náà sá lójú ìjà o, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn náà pẹ̀lú sì ṣubú, wọ́n sì kú. Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀ sì kú pẹ̀lú. Dáfídì sì bí ọmọkùnrin náà tí ó sọ fún un pé léèrè pé ìwọ ti ṣe mọ̀ pé Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀ kú? Ọmọbìnrin náà sì sọ fún un wípé bí èmi ṣe alábàápàdé lórí òkè Gíbíà, sì wò Sọ́ọ̀lù fi ara ti ọkọ̀ rẹ̀, sì wò kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin ń lépa rẹ̀ kíkan. Nígbà tí ó sì yí ojú sí ẹ̀yìn rẹ̀, ó sì rí mi o, ó pè mí, èmi sì dá lóhùn, èmi nìyí o. Òun sì bi mí pé ìwọ ta ni? Èmi sì dá lóhùn pé ará Amálẹ́kì ni èmi o. Òun sì tún wí fún mi pé dúró lé mi o, èmi bẹ̀ ọ́ kí o sì pa mí, nítorí wàhálà bá mi, ẹ̀mí mi sì wà síbẹ̀. Èmi sì dúró lé, mo sì pa o, nítorí tí ó dá mi lójú wípé kò sì tún lè là mọ́. Lẹ́yìn ìgbà tí kò sì tún lè là mọ́ ìgbà tí ó sì ṣubú. Èmi sì mú adé tí ó wà ní orí rẹ̀ àti ìbọ̀wọ́ tí ń bẹ ní apá rẹ̀, èmi sì mú wọn wá nísinsìnyí sọ́dọ̀ olúwa mi. Dáfídì sì di aṣọ rẹ̀ mú, ó sì fà á ya. Gbogbo àwọn ọkùnrin tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Wọ́n sì ṣọ̀fọ̀, wọ́n sì sọkún, wọ́n sì gbààwẹ̀ títí di àṣálẹ́ fún Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀, àti fún àwọn ènìyàn Olúwa, àti fún ilé Ísírẹ́lì, nítorí wọ́n ti ipa idà ṣubú. Dáfídì sì bi ọmọkùnrin náà tí ó rò fún un wípé níbo ni ìwọ ti wá? Òun sì dá lóhùn pé ọmọ àlejò kan ni, ará Amálẹ́kì ni èmi ṣe. Dáfídì sì wí fún un pé èyí ti rí, ìwọ kò bẹ̀rù láti na ọwọ́ rẹ láti pa ẹni àmì òróró Ọlọ́run. Dáfídì sì pe ọkùnrin kan nínú àwọn ọ̀dọ́mọkùnrin, ó sì wí pé súnmọ́ kí o sì kọlù òun sì kú. Dáfídì sì wí fún un pé ẹ̀jẹ̀ rẹ ń bẹ ní orí ara rẹ o, nítorí pé ẹnu rẹ ni ó fi jẹ́wọ́ pé èmi ni ó pa ẹni àmì òróró Ọlọ́run. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní o. Ní Nàìjíríà ọ̀rọ̀ kan wà tó wọ́pọ̀ pé gbogbo ènìyàn ni wọ́n ní òmìnira láti sọ̀rọ̀, ṣùgbọ́n òmìnira lẹ́yìn tí o bá sọ̀rọ̀ kì í ṣe dandan o. Bí ọ̀rọ̀ yìí ṣe
dá tó ṣe dàbíi pé ó ṣeré, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà jẹ́ òtítọ́ nínú ẹ̀mí o. Ìwé Òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkejì sọ pé bí a bá ti fi ọ̀rọ̀ tí o sọ dẹkùn mú ọ, tí ọ̀rọ̀ ẹnu rẹ ti kó ọ sí páńpẹ́, Ọlọ́run kò pa ọ́ lẹ́nu mọ́ kúrò nínú sísọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣọ́ra kí àwọn ọ̀rọ̀ tí o bá sọ má bàa kó ọ sínú ìdẹkùn. Ní ìgbà kan, obìnrin kan tí ó ń wá ọmọ fún ọjọ́ púpọ̀, ó sọ fún Ọlọ́run nígbà tí ó wà nínú ìbìnújẹ́ rẹ̀ pé Olúwa, jẹ́ kí n lóyún lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn náà, ó lè gba ayé mi ní ọjọ́ ìbímọ. Mo kàn fẹ́ kí ìtìjú yìí kó parí náà ni. Nígbà tí ó sì jẹ́ àkókò ìbímọ obìnrin yìí, ó wá sí ilé ìgbẹ̀bí ti ìjọ ìràpadà fún ọ̀pọ̀ ọjọ́. Obìnrin yìí wà nínú ipò ìrọbí tí kò parí. Ipò rẹ̀ burú débi pé wọ́n ní láti pè mí wá láti wá gbàdúrà fún. Lẹ́yìn tí mo bi léèrè àwọn ìbéèrè díẹ̀, a ṣàwárí ọ̀rọ̀ tí ó sọ nígbà tí ó wà nínú ìbìnújẹ́. Mo wí nínú ọkàn mi pé tí obìnrin yìí bá fẹ́ kú, kí ló dé tó fi wá síbí? Ó hàn kedere pé kò fẹ́ kú mọ́ nìyẹn. A sì ké pe Ọlọ́run fún àdúrà àánú. Àdúrà wa sì gbà o. Ó bí ọmọ náà ní ayọ̀ o. Ó sì padà sí ilé rẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ ní ìlera pípé. Báwo ni kò bá ṣe rí tí kò bá sí ìránṣẹ́ Ọlọ́run ní àrọ́wọ́tó láti fagilé ọ̀rọ̀ ègún tí ó sọ sórí ara rẹ̀ nígbà tí ìbìnújẹ́ yí i ká. Ó lè gba ibẹ̀ kú. Ibi Bíbélì kíkà wa tòní sọ ìtàn ọkùnrin kan tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ parun. Lẹ́yìn ikú Sọ́ọ̀lù, ọkùnrin Amálẹ́kì kan sá lọ sọ́dọ̀ Dáfídì láti sọ fún un pé òun lòún pa Sọ́ọ̀lù, bí ó tilẹ̀ jẹ́ pé òun kọ́ ni ẹni tí ó pa o. Sámúẹ́lì kìíní orí 21 ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Ó rò pé tí òun bá sọ fún Dáfídì pé òun ni òun pa Sọ́ọ̀lù, ó máa rí ojú rere ní ọwọ́ Dáfídì, ṣùgbọ́n ìdàkejì ni ó rí o. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ló di ìdẹkùn ikú fún o. Nígbà tí Dáfídì gbọ́ pé ó sọ pé òun lòún pa Sọ́ọ̀lù, tó pa Sọ́ọ̀lù ọba tí Ọlọ́run yàn fún ìran Ísírẹ́lì, ó pàṣẹ kí ọkùnrin kan tó wà pẹ̀lú rẹ̀ kí ó parun. Olùfẹ́, ṣọ́ra nípa àwọn ọ̀rọ̀ tí o máa ń sọ, pàápàá jùlọ nígbà tí ìmọ̀lára bá ti gòkè nínú rẹ. Má ṣe jẹ́ kí ìmọ̀lára rẹ, bí ó bá jẹ́ ayọ̀ ni, ìdùnnú, ìbìnújẹ́ tàbí ìṣòro, tí ó bá jẹ́ kí ó mú ọ sọ àwọn ọ̀rọ̀ tí yóò fi ọ sínú ìgbèkùn tàbí tí yóò bà àyànmọ́ rẹ jẹ́. Mo gbàdúrà pé ìwọ yóò máa sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n àti oore ọ̀fẹ́ o. Ọ̀rọ̀ ẹnu rẹ kò sì ní mú ọ wọ ìgbèkùn láéláé ní orúkọ Jésù. Kókó ọ̀rọ̀ rẹ lè mú ọ wọnú ìṣòro. Ṣọ́ra nígbà tí ohun tí o bá ń sọ o. Ṣọ́ra nípa rẹ̀. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run ìwọ ni ọ̀rọ̀ ní àtètèkọ́ṣe. Olúwa, jẹ́ kí n lè máa kó ẹnu mi ní ìjánu o. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ mi kó mi sínú ìdánwò, kí ọ̀rọ̀ mi kí ó má sì ṣe fi mí sínú ìṣòro. Ọlọ́run yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Àti àwọn ọ̀rọ̀ tí a bá ti sọ tó ti fi wá sínú ìṣòro àbí ìdánwò, Ọlọ́run yóò yọ wá kúrò nínú rẹ̀ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín. Yóò dàbọ̀.